ipò wo la fẹ́ tu ọba ìlú kan sí tó ń jorúkọ mùsùlùmí ṣùgbọ́n tó jọba tó ń gbẹ́bọ lárugẹ. àdánwò ńlá lélẹ́yìn nítorí pé ipò wo gan nípò ọba tó bá jẹ́ pé ipò ọba nípò adarí ìlú tí yóò máa tọ́ àwọn èèyàn sọ́nà tó dáa wọ́n fi máa gbélé ayé tí wọ́n fi máa hùwà tí agbègbè ibi tí bá ń jọba lé lórí tí ó fi jẹ́ ibi tó rọrùn gbé tí dáadọ́ pọ̀ ń bẹ̀ táburú ò ní sí ń bẹ̀ tó bá yẹ pé ntọ́ bá ń senu ntọ́ dáa ni. àmọ́ tí ọba tó bá kára rẹ̀ kún pé òun jọba ni láti fi jẹ́ni tó ṣe wípé òun ó gbẹ̀yìn àwọn bàbá òun tó ti jọba rí àti pé pàápàá gan àwọn bàbá tí wọ́n ti jọba rí òun ẹlẹ́bọ ni wọ́n á máa ń sóòṣà wọ́n á ń sóòṣà wọ́n ń bọ̀gún àwọn ọba ti tẹ́lẹ̀ yẹn wọ́n ń sọ̀rọ̀ wọ́n ń ṣẹ́gun àwọn ọba ti tẹ́lẹ̀ yẹn ẹbọ làwọn á máa gbé lárugẹ òun wá jọba kí ìṣẹbọ ìgbẹ́bọ lárugẹ ọmọ bàdé ń tọ́ parẹ́ ajakori simítùnú nílẹ̀ Yorùbá wa yìí pọ̀lọpọ̀ àwọn ẹni tí ń jẹ ọba níbẹ̀ ìgbàgbọ́ wọn ní ẹlẹ́ẹ̀kejì yìí pé àwọn jọba láti gbẹ́bọ níyì ni àwọn jọba láti gbóòsà ní láńkẹ́ ni kò ní parẹ́ kò ní bàjẹ́ lójú tàwọn tí wọ́n máa pariwo ìyẹn ló sà kódà ìlú tí ọba míì bá ti jọba tẹ́kí wọn ò lóòsà kẹtẹ́ máa bọ́ ń bẹ̀ tẹ́lẹ̀ ó lè lọ dìpọ́tù òòsà kan wá láti ibì kan kó lóòsà àwọn baba ńlá ohun tí wọ́n jí gbé nù yọ wá wọ ọjọ́ kan ọ̀tọ̀ tí wọ́n fi máa ṣayẹyẹ ọdún kan fún sàn yọ wá fẹ́ kí ọdún rọ àti àdánù yẹn kọ́ lárinrin débi wípé wọ́n máa fẹ́ kí àlejò gbogbo ọmọ wọ̀lú lọ́jọ́ náà nítorí ẹni tó bá ní kí làásè hàn ìyẹn àwọn mùsùlùmí. ẹ̀yin rò pé ńgbà tó ń bá ti wá jọba ìsìláàmù nìkan ni kó wọ́n máa ṣe nílùú tòun ṣé mùsùlùmí nìkan ló wà ńbẹ̀ ni nílùú tòun sáwọn ọmọlẹ́yìn Pọ́ọ̀lù ò sí ńbẹ̀ ni nílùú tòun sáwọn abọ́gibọ̀pẹ̀ ò sí ńbẹ̀ ni òun bá lórí gbogbo nǹkan ni. ókè tó bá jẹ́ bẹ́ẹ̀ tó bá pé ọba gbogbo àwọn ẹ̀sìn àti ìlànà kílànà ẹni wọ́n bá jẹ yóò dáa pé kó mú kọ mùsùlùmí kó nù kọ rẹ̀ kó tètè jẹ́ ká mà ní ìsìnkú ìwé ṣe mùsùlùmí nítorí pé nínú ìlànà tẹ̀sìn Islam kò lè ṣeéṣe kó máa ṣe gbogbo ẹ̀ pọ̀ kó jẹ́ mùsùlùmí. qul ya ayyuhal kafirun la a'budu ma ta'budun wala antum 'abiduna ma a'bud wala ana 'abidun ma 'abadtum wala antum 'abiduna ma a'bud lakum dinukum wọ́lìyẹ̀dì bẹ́ẹ̀ lọ́lọ́n sọ ọ̀tọ̀ọ̀tọ̀ lórin bí ọlọ mọ́sálásí ọlọ ṣọ́ọ̀ṣì ọlọ sójúbọ Ògún ọlọ sí ti Ṣàngó kìí ṣe mùsùlùmí ní máa ṣe bẹ́ẹ̀ níjọ́ tó bá ti dánwò pínrín èyí ṣe mùsùlùmí má tó bá ti jẹ́ pé tí wọ́n yàn láàyò òun náà ní pé wọ́n ṣe mùsùlùmí má ẹnìkan àti bọ́ ọjà ń pata ṣùgbọ́n ẹ má fẹ́ bọ́ ti yín yọ ìsìláàmù lẹ́nu ẹ má fẹ́ bọ ẹ má fòòsà yọ àwọn mùsùlùmí lẹ́nu nítorí pé agbọn bíi tí wọ́n bá ti jọba ń tọ́ ọ bá fi lè sọ pé gbogbo gbẹ́bọ níyì ni wọ́n tún jẹ móyè á sọ pé ọ̀gbọ́dọ̀ fi ẹbọ àti òòṣà tiyín tẹ̀ ń ṣeun eégún àti orò tẹ̀ ń ṣeun ẹ má fi yọ àwọn mùsùlùmí lẹ́nu torí mùsùlùmí kì í ṣẹ̀sìn láyé kó fi tiẹ̀ yọ ẹlòmíì lẹ́nu. ní ìsìta balance eid òun là kójọpọ̀ ńlá tí ó kó wa jọ táládí lọ́nà
tá la fi tiwa sọ lẹ́nu sòdí ó yí àwọn èèyàn pé wòye ṣe mùsùlùmí rárá pẹ̀lú báyẹn ọ̀tẹ̀síwájú àmọ́ pé èèyàn máa tanra rẹ̀ dànù yọ́n máa wá àti fi búrẹ́dì kó àwọn mùsùlùmí lómi ọbẹ̀ jẹ kò sí nítọ́jọ́ bẹ́ẹ̀ torí munafiki ni wọ́n ń pèlè yẹn munafiki kún má ipò tí wọ́n wà nù náà jahannam ó burú jáì. tába jẹ́ mùsùlùmí ṣé oníkàmájọba ni oníkàmájọba tẹ́ bá ti lè mẹ́bọ kú ò tẹ́ bá ti lè gbọ́rọ̀ òòṣà kú ò àwọn ọmọ káwọn máa pàṣẹ fáwọn èèyàn ṣe wá di kọ́ gbọ́dọ̀ jẹ́lẹ́bọ àwọn máa pàṣẹ fáwọn èèyàn ṣe gbọ́dọ̀ túmọ̀ sí kọ́ gbọ́dọ̀ jẹ́ olóòṣà abẹ́yẹn ọmọ tó máa pé ọ̀gá lélẹ́yìí olórí wa lélẹ́yìí olórí ṣe gbọ́dọ̀ jẹ́lẹ́bọ ó ṣe gbọ́dọ̀ jẹ́ olóòṣà. a rí i pé ìgbà táwọn èèyàn gbọ́ àgbọ́yé ẹ̀sìn Islam iná ló ṣe jẹ́ pé tí mùsùlùmí lórúkọ bá jọba lágbàbí kan àwọn náà ní máa sábà gbẹ́bọ níyì tọ́wá gbọ́ ọmọlẹ́yìn Pọ́ọ̀lù lọ́ba jọba ó lè máa ṣe tiẹ̀ ń kọ̀rọ̀ àmọ́ àwọn mùsùlùmí tí ọ̀gbẹ́sìn yìí irú wọn ní máa gbẹ́bọ níyì sàǹsàn lójú ayé. torí ẹ̀ ni iná ló ṣe jẹ́ pé ọba kan jọba ọwọ́ àjọ ọmọlẹ́yìn Pọ́ọ̀lù òun á sọ pé gbogbo òòṣà máa ń ṣèyàn òun ò ní bá wọn ṣe kàkà bẹ́ẹ̀ ọwọ́ aṣọ ààfin rẹ̀ di àgbàlá àsọjí alágbára tọ́gbánádé bí ṣe máa kéde ìsọjí ọlọ́jọ́ méje oníná bí ṣe máa ṣe ààfin ti ẹnu àwọn bẹ́bọ̀kú ibi títí sọba àwọn á sọ pé kíní kan àtàwọn babalá rẹ̀ máa sìn gbọ́dọ̀ rẹ̀ bá di ọgbọ́dọ̀ bá wọn ṣe onáà bá ń bá wọn lọ agídí bẹ́ẹ̀ ló èèyàn lè gbà fọlùwà kó tún máa ṣe lẹ́yìn èèyàn lè ṣe kíní kan ọwọ́ àánú Genesis orí 5 ẹsẹ̀ 8 ìrọ̀lẹ́sì àwọn bá láwọn pa àwọn ni wọ́n pa ló ń bá ń dọ́gbọ́n sí nítorí wọ́n fẹ́ fà kọ́ jáde síta sàn-sàn sọ pé ń bá wọn ṣẹbọ kí ló wá sẹ́yìn tẹ́ bá ń jẹ́ mùsùlùmí tẹ́ wá jẹ́ kẹ́yìn lẹ́ẹ̀ máa gbẹ́bọ níyì tí wọ́n á sọ fún ọ kí wọ́n lè ṣẹbọ wà lìjẹ́nà. mọ̀ ń gbọ́ ọ̀rọ̀ tí ọba kan sọ lórí social media láìpẹ́ yìí mọ̀ ń gbọ́ lánàá náà ó ń bú ọba àlù kan torí pé ọba yẹn ń tako òòṣà òun ń tako à ń bọ́gí bọ̀ pẹ̀ òun ti dọ́gbọ́n lé gbogbo òòṣà kúrò láàfin wọ́n ti kọ́kọ́ gbé kan sá lọ sínú gbó ọwọ́ á ní èkejì tó àánú léun bíbẹ̀ rẹ̀ nínú ààfin yòó lẹ́nu torí gbogbo gbàlẹ́ tó wà nínú gbó ránṣẹ́ ipò òun ò rí kejì òun ìbejì wọ́n sì bí àwọn wọ́n fi dọ́gbọ́n gbé òòṣà yẹn kúrò láàfin inú wa ń bí ètí ń sọ̀rọ̀ yìí wọ́n á ní nílẹ̀ Yorùbá làwọn wá èyí wọ́n á sọ pé ká mọ́ sọ́sà nílẹ̀ Yorùbá tí ọba ti sọ́sà kò sí Yorùbá wà kò sọ́sà kò sí Yorùbá ẹlẹ́bọ kò sọ́sà mùsùlùmí Yorùbá wà sọ̀rọ̀ pé tí ọba ti sọ́sà kò sí Yorùbá ẹ sọ pé tí ọba ti sọ́sà kò sí Yorùbá olóòsà ẹlẹ́bọ mùsùlùmí là wà wíwà tá a wà náà ni pé kò ní sọ́sà Ọlọ́run nìkan la máa sìn ẹnì kan olóòsà náà sọ pé Ọlọ́run ló sókè ẹ gbọ́rọ̀ Ọlọ́run ṣe jóòsà ó ṣe jóòsòkè torí ẹ ìwọ tó bá jọba kọ́ ọmọ pàdánwò ńlá ni o Ọlọ́run fẹ́ dán wò pé ṣé tíwọ náà bá débẹ̀ sófì ìsìláàmù lẹ̀ ni àbò ní filẹ̀ tó bá ti fi ìsìláàmù lẹ̀ nísìn ọmọ tó fi jọba gbogbo sàlùyìn lọ bọ kó tó di pé ọdórí òpó wọ́n gbọ́ ọba kan jẹ́ ń bẹ̀ níjẹta nínú ọ̀rọ̀ tó wá sọ BCOS wọ́n ní gbogbo ẹ̀sìn tí ẹni tó fẹ́ jọba nílùú ìbáfẹ́ tó bá ń ṣe ìbá jẹ́ mùsùlùmí ìbá jẹ́ kìrìsìtẹ́nì tí ó bá ti jẹ ọba yìí yọ gbàgbé ẹ̀sìn rẹ̀ ìdí òòṣà ìdí ẹbọ ni ó ti gbadé òòṣà àti ẹbọ náà ni ó sì máa ṣe tí ó kú mbẹ ó wá gbọ̀n mí lẹ́kún pé ṣé bí ilé ayé ó sì máa lọ́nu fáwọn Yorùbá
wọ́n sì pera rẹ̀ mùsùlùmí ó fẹ́ jọba yìí inú rẹ̀ tún dùn wọ́n tún bọ́ ọyọ̀ ipò kú palẹ̀ má ojú ọ̀nà jahannam ó fẹ́ fẹ́ sílẹ̀ inú rẹ̀ ń dùn. ọ̀dọ̀ wa o káàtì ẹ̀ pé wọ́n mọ̀ òfin wa jọba lórí ẹbọ àtòsà ńlọ ń gbọ́ nìsín o ṣebí wọ́n ni wọ́n pè lọ́ba ní wọ́n lọ́ọ́ ba lórí gbogbo nǹkan sọ fáwọn ẹlẹ́bọ̀n àwọn ẹni tó ti fẹ́ kú tẹ́lẹ̀ náà tá a gbúrò wọn má tọ́ ẹ pé wọ́n lò tún gbérọ́ lárugẹ sọ fún wọn pé wọ́n ṣẹbọ má ẹbọ sì gbọ́dọ̀ parẹ́ nílùú tiẹ̀ kò sẹ́ni tí ń mú yàn sí ẹ̀rí pẹ̀lú Saki náà nìsí wọ́n ní Saki ògùn ọ̀rọ̀ kin á ti sọ kọjá ògùn rọ́wù lọ́wọ́lẹ̀ yìí sọ́wọ́lẹ̀ yìí ni wọ́n ń bí ilé rè sógun wálẹ̀ yìí ẹ̀ dáhùn funfun ní àbí dúdú àdúgbò wo ló gbé rí irọ́ lásán ni Saki ògùn ọ̀rọ̀ kin àgbẹ̀dẹ ọ̀rọ̀ bàbá irọ́ lásán àní Saki lè má mú òsì fatiaki bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́ jàmọ́ òsì kò sí títòtò sẹ́yìn lè má mú sá ó kì í Saki nìyẹn jàre àjẹ Saki náà ó tiẹ̀ kọ́kọ́ yà mí lẹ́nu à ń wọ ọ̀nà bí ibọ̀ làwọn kan bá fi àdá gbé orí ajé òkè mọ́ ní what. wọ́n jẹ́ kí n lọ review ní tí mo máa sọ ń pa Saki àmọ́ máa ń yin Saki yìí púpọ̀ wàláì tàláì ó bà mí lọ́kàn jẹ́ kọjá sísọ pé ní Saki náà ó ti wá padà gbé orí ajé òkè tẹ̀bá tún wá wádìí mbẹ́ tí ó bà yín lọ́kàn jẹ́ jù ni pé ó lè jẹ́ Burema ẹ̀yin náà gbó kọ́ Burema ọlọ́run adúpẹ́ fún ọ tí èsè Ibrahim ó lè jẹ́ Fatai tí èsè Abdul Fattah adúpẹ́ fọlọ́ àwọn ẹsẹ̀ tó ti rọ́ọ̀nù torí ẹ̀ tí wọ́n bá máa ṣerú ẹ̀ Saki ẹ̀dẹ́kun rẹ̀ o ẹni tó bá jọba tó jẹ́ pé mùsùlùmí lọ jọba kò túmọ̀ sí pé tó bá ti dórí ikú ọba ọmọ agbẹ́bọ níyì àmọ̀ kù bàbá ọba á kù tàbá mọ̀ kù ànígbádé lọ màlẹ́kọ̀ bí wa léèrè àtọ́ba àti joyè ìbéèrè kan náà wọ́n jọ bí wa man rabbuk ta ló lúwa rẹ tó gbélé ayé sìn sáà sọ pé Ṣàngó ni Ògún Èṣù sáà sọ bẹ́ẹ̀ àwọn aláàlálẹ̀ sáà sọ bẹ́ẹ̀ àní sọ bẹ́ẹ̀ ẹni ọba ti rẹ́sì gidi fọ̀ ó fẹ́ẹ̀lì ni a sì rí kà títí dì sí pé àyọkúrò wà fáwọn kan bí ọba bí àwọn àjòyè pàtàkì àwọn ọ̀dà ó lè jẹ́ pé wọ́n ń parọ́ rẹ̀ mọ́ ba kì í sọba ní pé kí wọ́n máa ṣe bẹ́ẹ̀ èyí sọba ló ní kí wọ́n máa gbẹ́bọ níyì lẹ́yìn abẹ́ẹ̀ni so tó bá jẹ́ bẹ́ẹ̀ béèyàn ṣe máa tún nǹkan ṣe òun náà ní pé ẹ̀yìn àwọn delegate àwọn olùmọ̀ nípa ẹ̀sìn wọ́n lọ bọ́ bá sọ̀rọ̀ ìyànjú tí tẹ́ bá ti gbìyànjú pẹ̀lú ògo Ọlọ́run ó lè jẹ́ pé kò yé àwọn náà bá gbọ́ pẹ̀lú ògo Ọlọ́run wọ́n lè sọ yìí pé fún tẹ́ sọ yìí kò yé mi ni torí pé ìlú àfà tí èsà àfà babaláwo ìlú àwọn olùmọ̀ ní Saki ó bẹnu tó tàbùkù ìlú yìí bàjẹ́ kó a jẹ́ pé ìlú yìí wọ́n ti máa ṣe égún wọ́n ti máa pé Ṣàngó àbí kìnnì kan Ògún la gbé orí ajá sí kìnnì rárá so torí ẹ Ọlọ́run bó sì fún yín ṣe ilé ìjẹ́bù sójà náà lọ gbọ́n òwò Burema tí wọ́n ní kọ́ lọ́ máa gbórí ajá lórí ta má dá o máa ọ̀ ìjẹ́bù sójà wọ́n ní àwọn àti.